kaabo si iroyin lerefe latori aye lujara adebanke alade loruko temi ni number elekini egbe kan ton ri si fi owo so wopo abo eko ni won tin kepe awon gomina to wa ni awon ipinle apa ariwa ila orun orilede nigeria lati bi daju wi pe abo fi ese mule daradara ni awon ile eko to je ti ijoba en to je oludari ajo yi iyen abileko yunis egbuna ni o gba awon gomina ni imoro yin nigbati won se ayajo pipolongo abo eko ti odun 2024 nibi ti won tin so fun awon gomina lati fi eto abo awon ile eko won yi sinu eto ise won ni number elekeji isojoba ipinle oyo ni won ti gbegile awon ipade eti awon oluko ati awon oluko agba ma nse lakoko ti eko ba se nlo lowo yala ninu ogba ile eko tabi ni ita alaga fun ajo oro eko ni ipinle oyo yen dokita nureni aderemi adeniran ni okede yi nigbati won se amojuto bi awon ile eko tin wole sa tutun ni ilu ibadan tin se olu ilu ipinle oyo o wi pe igbese yi je dodan lati le mu ki awon akeko pari gbogbo ipele eko won lala ififale rara ni number eleketa gomina ti o seje fi ori alefa sile ni ipinle kogi iyen yaya belo ni o ti fara re sile bayi fun ajo to ri si oro ajebanu ati isowo ilu mokumoku efcc leyin opolopo ojo ti ajo na tin fi iwe ranse si sugbon ti o ko lati yoju eni to je olubadamoran si gomina tele ri yi lori oro igboro si afefe lo fi eyi to awon oniroyin leti wipe belo funra re lojo wa ara re lati le lo fun awon ijiroro ati ifi oro wa ni lenu wo eti oye koro ni number elekerin ayo meji lo subu lu ara won fun oserebirin olayinka solomon bi o tin se ojo ibi re ati iranti ojo igbeyawo won ati oko re lumoka kola ajeyemi lo fi ayelujara re ki oserebirin na ku ayo to wole to wa to sin se adura fun wipe gbogbo alarere re yo wa si imuse ologo ni number elekarun gbajugbaja oserekunrin kunle afford ni o ti se abewo si oserebirin bisola badmus lati ba se ijiroro lori awon idojuko eyi ti o tin koju lati bi odun meta seyin lori ayelujara kunle afford lo se foran ibi ti won ti jo takuroso lori abajade eyi ti won le wa sori ailera oserebirin na 100,000 naira pelu go long laipe laijina wa tun rowo wa si to ba de lawon to fe appreciate na ni number elekefa tayo tayo ti idunu ti idunu ni ilu moka oserebirin aisha lawa finki iyawo oserekunrin femi adebayo ku ojo ibi lori ayelujara re ni o fi aworan arabirin ohun si lati ma se ikere gege bi oninuri to si se adura fun wipe olorun yo fi itura sinu ohun ko ohun to ba da owo re le ni number elekeje lumoka agboro safefe ni very dark man ni o tin kepe isejoba ilu okere lati bere lowo ijoba ipinle bonu ohun ti won fi owo ti won fun won se very dark man lo se afun won fona kan lori ayelujara re nibi ti ogoro awon eniyan ti wa ninu ipayin keke latari ogbara ojo eyi ti o sese sele ni aipe yi to si ba opolopo dukia je ti o si ro ijoba ohun lati dakun mo bi won ti ran awon eniyan lowo lalai mu ijoba orilede nigeria meanwhile because of these people a lot of donations have come in to the hands of the Borno State government. So what are they using those money for? So these people now the day is bright. Do you understand? They'll wake up to cold. There's no blankets to cover. There's no hot tea to drink. There's no food to eat. There's nowhere to go to. There's no job for them to do. There's no even water for them to drink. Oni juba e lo fun iroyin lerefe ti sayi sugbon ka to ma lo e ma ran ti wi pe ogbon nigba miran o san ju agbara lo adebanke alade loruko temi je ire ati ayo la ma fi pade o jabo.